ẹ̀yin ọmọ kéékèèké ẹ jáde níléèwé tẹ̀ ń kánjú àti lé àti dèèyàn àti lówó. Ayyuhal insanu la tatwiya bi tubrati bauna anta tastajilu wal aqdaru tamshi bika hauna fata il amra ila rabbika watlub minhu awnan la tadik bil rais zar'an kad yakunu raisu sawna hal tadbira qadaya kaliman dabbara kauna. أيها الإنسان لن تتوي بالتبرة بونا أنت تستعجل ولا أقدار ìwọ ọmọ tó ń ṣẹ̀ṣẹ̀ jáde ńléèwé àbí ìwọ ọmọ tó ń ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ wáyé láǹtà tí wí abẹ́ tó fúra ti ń bọ̀ ọ̀nà ibi tó ń lọ jìnnà ò lè fò débẹ̀. àyí bẹ́ẹ̀ láǹtà tí wí abẹ́ tó fúra ti ń bọ̀ ọ̀nà. bàbá ń fẹ́ sáré lọ bìkan ọmọ gbẹ́sẹ̀ kọ̀ọ̀kan ni bọ́ bá ń gbẹ́sẹ̀ kọ̀ọ̀kan ní pẹ̀lẹ́pẹ̀lẹ́ kò dín tètè rẹ̀ ọ́ ó sì padà débẹ̀. àmọ́ tó bá yẹ pé ń lọ Abẹ́òkúta ń lọ Ìbàdàn ń lọ Ìlọrin ń lọ Kánò mo wá fẹ́ tètè débẹ̀ òun wá ń bẹ́ pì ń bọ́ lọ bẹ́ẹ̀ tí ó fi rẹ̀ ọ́ tó fi nílé bẹ́ẹ̀ mọ́. ayyuhal insanu ìwọ ènìyàn lan tatwiya bi tubrati bauna ó lè fi bí bẹ́ẹ̀ tètè débi tó ń lọ. anta tasjajilu ìwọ wulẹ̀ ń kánjú ni wal aqdaru àkọọ́lẹ̀ bọ́lọ́wọ́n bá ti dá ọ Ọlọ́run ló dá ọ léèyàn kúkú fún ọba kù wọ́n kọ́ fẹ́ wọ ọba rẹ̀ bẹ́ẹ̀ ni Ọlọ́run ló dá ọlọ́kùnrin wọ́n kọ́ fẹ́ bẹ́ẹ̀ ọba rẹ̀ bẹ́ẹ̀ ni wọ́n tó sì jóbìnrin Ọlọ́run ló dá kókó jóbìnrin ìwọ kọ́ fẹ́ bẹ́ẹ̀ ọba rẹ̀ bẹ́ẹ̀ ni wọ́n tó jẹ́yàn kúkú ìwọ kọ́ fẹ́ kú Ọlọ́run ló dá bẹ́ẹ̀ ọba rẹ̀ bẹ́ẹ̀ ni ìwọ tó wẹ̀ tó jẹ́ gbogbo ẹ̀ tó sara ọba rẹ̀ bẹ́ẹ̀ ni ìwọ tó sì jẹ́ tó yọkù tó ga tó nàmànàmà bí ẹnìkan tó fẹ́ kí ni ẹ̀rù bà mí mọ́ ní má wulẹ̀ kúnlẹ̀ mọ́ torí bọ́bá kúnlẹ̀ tó ga tó mi bẹ́ẹ̀ mi bá ń bẹ́ yòókù. Ọlọ́run ọba ló ṣe bẹ́ẹ̀ ọba rẹ̀ bẹ́ẹ̀ ni Ọlọ́run tó pín bẹ́ẹ̀ fún ọ Ọlọ́run ní ń kọ́ anta tastajil wọ́n kánjú wọlé akédáró àkọọ́lẹ̀ rẹ̀ tàmùsí bí kan ha ọ̀nà yóò máa fà á lọ pẹ̀lẹ́pẹ̀lẹ́ nítorí pé pẹ̀lẹ́pẹ̀lẹ́ dàgbà ńgbà wọn bí wa kì í ṣèjọ́ kan náà lọ́wọ́ dàgbà à ń dàgbà díẹ̀ náà la fi ga débi tá a dé. Fàdáyìlì amúra ìlà rabbika wá fọ̀rọ̀ rẹ kalẹ̀ ìlà rabbika fi lé Ọlọ́run ọba rẹ tó ní ọ tó dá ọ tó sì rè ọ tó fi dàgbà tó yìí wá fọ̀rọ̀ náà lé Ọlọ́run fòfin lé lọ́wọ́ wàtí ló mi ní fún ọ náà máa wá bẹ̀ pé kọ́ ọ ṣe kọjá ọ̀rẹ́ ọ bọ́ sí rọrùn. látàbí kí n bẹ̀rẹ̀ ẹ̀sìn sáré àǹkádìyà kó nù ra ẹ̀sùn sọ́nà. látàbí kí n bẹ̀rẹ̀ ẹ̀sìn sáré àǹkádìyà kó nù ra ẹ̀sùn sọ́nà. látàdé kébèrè ẹ̀sìn sáré àǹkádìyà kó nù ra ẹ̀sùn sọ́nà. látàdé kébèrè ẹ̀sìn sáré tọ́lọ̀ wọn bá ń pòun bọ̀ náà ó kù díẹ̀ má jẹ́ ọkà ọláyà wípé Ọlọ́run gbàgbé rẹ̀. má rọ̀ bẹ́ẹ̀ kádìyẹ kúnnú ra ẹ̀sùn sọ́ọ̀nà àìtètè dán Ọlọ́run àìtètè ṣe ń tọ́ ń fẹ́ ni sọ́ọ̀nà ni Ọlọ́run fi dáàbò bọ́ ni ó fi sọ ẹ ní. kàlíkàdì bí rọ́kọ̀dá yá kẹ́lí máa ń dá báràkà ọ̀nà. kàlíkàdì bí rọ́kọ̀dá yá kẹ́lí máa ń dá báràkà ọ̀nà. Ọlọ́run ọba tó ṣètò ayé débi tó dé yìí tó sì ṣètò tiẹ̀ náà máa ètò ayé fi ọ̀rọ̀ náà lẹ̀ lé lọ́wọ́. kàlíkàdì bí rọ́kọ̀dá yá kẹ́lí máa ń dá báràkà ọ̀nà. Ọlọ́run ọba tí ó gbàgbé ẹnìkan ni Ọlọ́run ọba tí èsì sálábòsí ni ìwọ máa wà á kánjú jọ Ọlọ́run lọ gbogbo àwa tá à ń kánjú jọ Ọlọ́run lọ là ń wówó níwàkúwà.